Tọ́yìbù Adéwálé Àtàndá ọmọ Ṣọ́lá ń kẹ́ bàbá péré akọni àfidàlálẹ̀ gẹ́rẹ́rẹ́. Akíkanjú ọmọ akin ọmọ owó èésù náà ṣe bí ìwà ní ń ké sí. Omo Lisa Ajuwakoye bó bá ti agbóhùn mi ọdìdí ọdún ẹ̀ lóde. Wá ṣàmọ́dún o, wá ṣàmọ́dún o, wá ṣàmọ́dún o, wá ṣàmọ́dún o. Ọdọọdún ni lámísọ nínú oko, ọdọọdún ni kọ̀nà mi so. Ọmọ ọbẹ̀ eléyìí ò ní jáṣẹ mọ́. Adéwálé Àtàndá ọmọ bá mi Ṣọ́lá ń kẹ́ni ń pè ń fa. Àmọ́ bí ọjọ́ àbáṣọ ṣe dédé ara. Omo Lisa Ajuwakoye akọni ló bí olóòótọ́ ọdún. Ọ̀pọ̀ àjọ̀dún orí kádùn ọdún ayọ̀ lọ́mọ ṣe lágbára Ọlọ́run ọba. Ọ̀rọ̀ gbogbo tí ń dùn ọ́ nínú Elédùmarè oníjó pa ọ́ lẹ́kún. Akíkanjú ọmọ akin ọmọ ẹ̀lúkú o. Ire lójú owó rí ojú rẹ̀ wá ní ríbi láyé alára bí oníjọ́ pa rẹ̀ máyé. Àtàndá rèé tó ti rò pé ó lè jẹ nǹkan kan, orí tún ọdá tán di rekete lójú wọn. Adéwálé rèé adùn ló gbẹ̀yìn ọ̀rọ̀. Tọ́yìbù mi ńlẹ́ o, ọmọ bá mi Ṣọ́lá ń kẹ́gbéra nílẹ̀ ọdí ìdèyìn onímọ̀lé rẹ̀ ju ẹ̀ta níjẹ́mọ̀lé bàbá ọmọjọmọ́ lọ. Ikorodu Ògá o, ọmọ ẹlúkú mẹ́dẹ̀mẹ́dẹ̀, ọmọ ẹlúkú mẹ́dẹ̀mẹ́dẹ̀. Ọ̀gá nìyí nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ, kórí ọlọ́lá ó mọ̀ pé ọ̀rọ̀ níṣẹ́. Ọmọ olóko tí jẹ́ obì, ọmọ náà kí mọ̀ joyè, ọmọ fíkìfíkì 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 mọ ẹ̀lúkú o. Ọmọ balẹ̀ afẹ́lẹ́jà, ọmọ sáwọn ní pọ́ríkì pọ́ríkì lóríkì ẹsẹ̀ ìwọ ni kí n fa. Ọmọ ṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni òróbì rí, bí ogun bí ìgbà yá ń bẹ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ nígbà ọmọdémọdé, ọmọ nígbà ọmọwọ̀mọwọ̀ Àtàndá Adéwálé o. Àjòjì tó bá wọ gbòòrò yóò sì dẹni ẹbọra nílé ibi tó ti bí ọlọ́mọ. Ọmọ mẹ̀yí, ọmọ olóko tí jẹ́ obì, mo kí ọmọ ra ọjàjà, mo gbé ọ lárugẹ. Adéwálé Àtàndá ọmọ bá mi Ṣọ́lá ń kẹ́ o. Bọ́ ọ bá sọdún eléyìí tọ́kọ́ tún ṣerú rẹ̀ kó pọ̀ nílé ayé ọ̀ ní báwọn kánjú kú. Ilé òkèrè lọ́wà, kórè ọjọ́ kẹrùkọ́ kéré ọjà wá sínú ilé ọ̀ nípa rẹ́sàjò bí èéfín lágbára Ọlọ́run ọba. Àmọ́ bí ọjọ́ Àtàndá o, Tọ́yìbù ayé ò ní jálè kí wọ́n pé wọ́n ni, ayé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Ọ̀ ní bùrìnbùrìn kọ́ bá wọn jíjọ ẹlẹ́yà láwùjọ, ibi ẹgbẹ́ ti náwó Elédùmarè oníjọ́ ọ̀nà gidi. Ọ̀pọ̀ àdó gbẹmugbẹmu èèyàn yìí gbajúmọ̀ rí ó wá ní wọmi. Wọ́n pẹ́ nílé ayé torí pẹ́pẹ́pẹ́ lówú ṣe nílé aláró àtẹ̀pẹ́lẹ́sẹ̀ ń tẹ̀ náà. Orógbó ló ní ọgbógbógbó, òbí ló ní ọbí kú dànù ọ̀ níṣẹ́ léyìí tán kọ́ dágbére fáyé. Tọ́yìbù Àtàndá ọ̀ọ́ni tètè kú torí mo rójú ọ̀la lọ́nà rẹ̀ kájọ láṣẹ pẹ́pẹ́pẹ́ ọ̀pọ̀ ọdún. Èmi ò dédé ké lónìí, mi ò dédé ṣàgbàjà iṣẹ́ àrùn mi nílẹ̀ yìí mo wá jẹ́. Èèyàn tí fojoojúmọ́ ṣe fẹ́